orí mi o. Ta ló pè mí nù yín bí gbogbo yín ṣe wá dákẹ́tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yìí kò ní í dáa. ẹ̀fún ní bojú oṣù jẹ́ oṣù ní bojú ẹ̀fún jẹ́ àtẹ̀fún àtọ̀sùn èédú ní bayé àwọn méjèèjì jẹ́ àwa lábàáyé rẹ̀ jẹ́ kan. òṣùkà kékeré ò rẹrù àgbà o ṣé o lè fẹ̀mí rẹ lẹ̀ nítorí kábíyèsí.